ọmọ ló rán mi wá òwe, ọmọ ló rán mi wá òwá. Wọ́n ní kẹ́ ò pẹ́, wọ́n ní kẹ́ ò tọ́, kẹ́ má yàn kú. Ọmọ ló rán mi wá, ọmọ ló rán mi wá òye, ọmọ ló rán mi wá òwá. Wọ́n ní kẹ́ ò pẹ́, wọ́n ní kẹ́ ò tọ́, kẹ́ má yàn kú. Ọmọ ló rán mi wá. Bá ń pè ó abiyamọ tó tọ́ o, màmá mi ò kú ọjọ́ bí òní o. Àsọdúnmọ́dún ní sáwọ́, àsọdúnmọ́dún àsosùmọ́sù ní sáwọ́, àsosùmọ́sù o. Ìyá ẹ̀mí Risikat yóò Olufunmilayo lẹ̀ o. Dèbórà Adétóhùn o. Ìyá Adéníkẹ́, màmá Ọlárẹ̀wájú, yèyé Olúwakẹ́mi máa gbọ́ dídùn ẹnu mi. Ìyá Bùkọ́lá o. Màmá Yétúndé máa gbọ́ dídùn ẹnu mi. Yèyé Olúwaṣeun, ìyá Olúwadámilọ́lá tí ń sọjọ́ bí lónìí. Aya wọn l'Ógbómọ̀ṣọ́ ajílẹ̀ tètè dògùn. Aya jébì Ayanda báńdà nílé Abẹ́dé. Obìnrin bí ọkùnrin, akíkanjú obìnrin mú kéèsì o. Abiyamọ tó tọ́, abiyamọ kọjá gbọ́rọ̀ ọ̀gbọ̀rọ̀. Ikú ò wá nípa àrùn níṣẹ́ lọ l'Ẹlẹ́dùmarè ọba mi. Yéye mi ò wá ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Àwọn ọmọ ló ní wá báwọn kà kídùnnú àwọn tí ń sọjọ́ bí lò ní wọ́n ní kò gbó láyé, wọ́n ní kò tọ́. Wọ́n ní ojú rẹ̀ ò wá ní rí bí Ẹlẹ́dùmarè ò ní jẹ́ kó o fojú sunkún ọmọ ìyá rí owó. Ọmọ Surajudeen Àgbájé Sálámì, ọmọ Sàríù Ṣítù wo padà nílé lọ́sì. Ṣèbẹ́yìn lọ́mọ gbọ̀n tún jọ́sì yóò. Ọmọ tí ń jọba tí ń jẹ Lísà, ẹ̀gbọ́n Lísà o. Àjùwà máa gbọ́ dídùn ẹnu mi, àfíjú obìnrin ìyá mi o. Àwọn ọmọ lọ́ní ìsàdùà fún ọ̀dà ẹ̀dá. Wọ́n ní kó o pẹ́ nílé ayé bí pẹ́pẹ́ tí ń pẹ́ ojú rò wá ní ríbi. Wọ́n ní gbogbo ìgbà ló fi ń ṣètọ́jú àwọn abiyamọ tó tọ́ níyà òwò. Wọ́n ní wàá jóúnjẹ ọmọ pẹ́pẹ́ póúnjẹ ọmọ wá ní koro lẹ́nu rẹ ni. Wọ́n ní màmá dúró, wọ́n ní mọ rìn sólé àwọn bàbá tó bí ọlọ́mọ isagamu òwò. Aya Ayanda máa gbọ́ dídùn ẹnu mi. Isagamu níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Isagamu níyọ ọmọ ìmọ̀lẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà. Wọ́n poríkì lé àwọn bàbá rẹ̀. Ọmọ ẹ̀lúkú mẹ́tẹ́ níyọ ọmọ Egúngún, ọmọ Agẹmọ, ọmọ Ẹgbàágbèje òrìṣà. Ṣèbẹ́yìn lọ́mọ Bálùfọ̀n, wọ́n poríkì lé àwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọ́mọ Egúngún Arímọyọ́, ìbìrò lónìí ilẹ̀ Rẹ́mọ. Ibi ọba dẹbọ sí àgùntàn ló gbà. Bó ra àgùntàn, bó rẹ́yẹ lé jẹ́ kí n máa lọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹ̀yin lọ́ máa sọ̀rọ̀ àṣẹ̀ṣà, agbégbàjèrè Rẹ́mọ, Ṣàgámù ẹwà òwò. Àfíjú obìnrin tí ń fọkọ rẹ̀ jà pé ìnà wọn poríkì lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ onígbò má yà sòsì, ọmọ onígbò kan àjòjì gbọ́dọ̀ wọ́n bẹ̀. Àjòjì tó bá wọ gbòòrò ni ó dẹ̀bùra nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ àtàgbàmúṣeré o, ọmọ akẹ́sẹ̀ wúyẹ̀wù, ọmọ asọ̀rọ̀ Ṣàgẹ̀mọ, ọmọ sáwọn ní poríkì ẹsẹ̀ òwò. Ìyá mi òwò, jẹ́ kí n súwé jẹjẹ dógùn wọn sọ nílé àwọn ọkọ rẹ̀. Ọmọ ajílẹ̀ tẹ́tẹ́ ni wọ́n o, ọmọ ajílẹ̀ tẹ́tẹ́ dógùn. Ìlú tẹ́gbẹ́ jẹ́ kàkẹ́ tó mú kọ ìyẹn gan wọ́n poríkì lé àwọn ọkọ rẹ̀. Ìlú Ṣọ̀ún Ògúnlọlá, Adénú ọkọ̀, Asinmi, Adénú ọkọ̀, a ò fòyà ogun kò jàjàjàjà kókó wọn lókun mọ́ sọ́ọ̀lẹ́rù rí. Ìyá mi o Olufunmilayo lẹ̀ o Risikat. Ó ti wá sọdún eléyìí náà. Àṣẹ́yìnṣẹ́ tún ṣe lọ́lé Ẹlẹ́dùmarè ọba mi kò wá ní jáse mọ́. Àwọn ọmọ lónìí sọ fún ọ pé happy birthday to you o. Abiyamọ tó tọ́ o. Megabyte Akéwì lórúkọ tèmi Jákéwì tó ṣàprápra ọmọ Ológbòmọ̀ṣọ́ ajílẹ̀ tètè dògún.
olíkòdì sàn aṣíwájú káyé mọ́ gbóhùn mi ṣàṣẹ o.